ojúà ló ń dé àdúrà ojúà onílẹ̀gbẹ́jì àmùjíbùtù ẹ̀ awẹ̀ irin dákú ó bá iná dáná ó bá òrùn jà ó dòrùn ó bá pàǹkà lórí omi ó tẹ́rì. Kábíyèsí Olódùmarè nìyẹn à ń ṣọdún ọlọ́jọ́ kò yé ọ̀pọ̀lọpọ̀ ọlọ́jọ́ máa ṣe ń ta ọjọ́ ọdún tí ọjọ́ di ọjọ́. Oni là ń ṣọdún ọlọ́jọ́ ọdún jọ o. Oni lọ́rùn ọdún jọ o. Oni là ń ṣọdún ọlọ́jọ́ ọdún jọ o. Oni lọ́rùn ọdún jọ o. Bàbá wa Ọlọ́fin Àdìmúlà á kí ọkú ọdún. Gbogbo olórí ọ̀fẹ́ gba ọdún keje mi lórí ìtẹ́. Gbogbo irú mọ̀lẹ́ rọ̀ wá sí fẹ̀ ọdún ọlọ́jọ́ jẹ́. Torí nígbà ọlọ́jọ́ gbogbo ẹranko tó wà nínú igbó wọn máa gbé àwọ̀ ènìyàn wọ̀ wọn bọ̀ wá ṣọdún yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o, èèrà ń ṣọdún yìí, ẹyẹ ojú ọ̀run ń ṣọdún yìí, gbogbo ohun tó ní ẹ̀mí inú àti èyí tí ò ní ó ń ṣọdún yìí. Ọdún Olódùmarè ni o, nítorí pé ọlọ́jọ́ olóńka ọjọ́ ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ọlọ́jọ́ jẹ́ o, ibi gbogbo gbogbo wa kú ọdún o, ibi gbogbo ọmọ kàárọ̀ òjíire, ibi gbogbo àwa ọmọ Oòdùà. Mi ò tí ì jẹ nǹkan epo, mi ò jẹ nǹkan iyọ̀ láti bí ọ̀sẹ̀ kan. Ọlọ́run àtijọ́ ló ń bá mi sọ̀rọ̀. Gbogbo ìgbà tí n bá wà nílòfì mi ò ní rẹ́yẹ, ohun ni mo máa ń gbọ́, mi ò réyàn kankan, ṣùgbọ́n mo máa ń rí Ọlọ́run Olódùmarè, ọba tá a rí tá a ń ríṣẹ́ ọwọ́ ẹ̀. Mo rí èsì ìdánwò mi o, àdìpẹ̀lẹ̀ oore mo gbà jáde nílòfì, ẹsẹ̀kẹsẹ̀ làdìpẹ̀lẹ̀ oore dé, àdìpẹ̀lẹ̀ oore kó máa bá yín ní kọ̀ọ̀kan, àdìpẹ̀lẹ̀ oore látàrí máa ń dí o. Ní rere la máa ń gbóhùn àtàrí àdìpẹ̀lẹ̀ oore tátàrí ń dì kí orí ẹ kó di àdìpẹ̀lẹ̀ oore fún ẹ. Ẹ ṣèbà fún Olódùmarè ẹ ló ti ṣeéṣe o. Àdúrà mi ti gbà. Ó yẹ bẹ̀rẹ̀ sí yẹn máa fọ̀ ẹ máa fọ̀ ẹ máa jọ́ ẹ máa jọ́ ẹ máa yò ìjọba òun yẹn máa ṣe. Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́. Mi ò ní ọ̀tà yan pa ó yàtà pa. Yan owó ẹ dáadáa. Nọpa nọsẹ̀ ẹ ló ti ṣe é ṣe. Nọpa nọsẹ̀ ẹ ló ti ṣe é ṣe. A máa ṣe é ṣe fún yín o.